ẹ sọ títóbi rẹ̀, ẹ sọ oore rẹ̀. Oluwalonibisi láàrin ìṣẹ́jú mẹ́wàá. Hallelujah. Ó yẹ kẹ́ ju ọwọ́ yẹn sí Ọlọ́run ọba àwọn ọba jù bẹ́ẹ̀ lọ. Gbogbo èèyàn gbé ọwọ́ kó ga ju orí ẹ lọ, wàá fò sókè. Kí hallelujah. Ó jù bẹ́ẹ̀ lọ, lift your hands kó ga ju orí lọ. Ẹ kí hallelujah. A fẹ́ yin Ọlọ́run ni ṣùgbọ́n mo fẹ́ ṣí wa níyè díẹ̀ ní ìṣẹ́jú kékeré. 2 Chronicles chapter 20 yẹn, nǹkan kan ló jẹ́ k'Ọlọ́run dìde fún Jehoshaphat. Bíbélì wípé ẹ̀rù bà verse 1, 2, 3. Ó gbà àwẹ̀ ní verse 3. Ẹ̀rù bà torí pé àwọn orílẹ̀-èdè bíi mẹ́ta wọ́n dìde sí. Ṣùgbọ́n ní verse 22, 2 Chronicles chapter 20 verse 22. Bíbélì wípé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin. Kí lẹ wí mà? Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin. Wọ́n yìn. Olúwa fúnra ara ẹ̀ ló dìde. Nǹkan kan tó máa ń jẹ́ k'Ọlọ́run dìde ni pé tó o bá yìn á dìde. Ẹnìkan á yin Ọlọ́run láàárọ̀ yìí, Ọlọ́run á dé dìde lórí ọ̀rọ̀ ayé. Ó gbọ́, ó ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn, wọ́n dẹ̀ ń kọrin. Olúwa ó ṣe kí ni? Ó yan ogun ẹ̀yìn lu àyàdàpá. Kí lẹ wí mà? Olúwa yan ogun ẹ̀yìn sí àwọn Ámónì. Olúwa yan ogun ẹ̀yìn lù wọ́n. Sọ fẹ́ nìkan pé mọ́mì. Sọ fún wọn pé mọ́mì. Bí mo ṣe ń yan Ọlọ́run lénìí, Olúwa á yan ogun ẹ̀yìn lu ọ̀tá mi. Orin tí wọ́n kọ níbẹ̀ yẹn la kọ́kọ́ fẹ́ kọ, wàá máa yìn wọ́rọ̀ ni. Ó ní a fi ọpẹ́ fún Olúwa àwọn olù. Nítorí àánú rẹ̀ dúró títí láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀. Orin tí wọ́n kọ nìyẹn, àfọpẹ́ fún. A fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Mo fẹ́ kó gbẹ́sẹ̀ kúrò lójú kan. Gbẹ́sẹ̀ kúrò lójú kan mọ́ mi. Nítorí àánú rẹ̀ dúró. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Èmi fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa o. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Àfọpẹ́ fún o. Mo fi ọpẹ́ fún Olúwa. Àfọpẹ́ fún Olúwa o. Nítorí àánú rẹ̀ dúró. Ìyàwó yẹn sókè kó o máa yìn sá. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó yá, ó dúró yìí. Ó yá, ó bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Ó yá náà, ó dúró yìí ọ́. Jésù ó bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Ó yá, mo wá yípo ìyọ́ lógo. Ọlọ́run òtítọ́. Mo wá yípo ìyọ́ lógo. Tí níbẹ̀ ò bá yípo kúrò lẹ́gbẹ̀ẹ́. Ó dúró yìí. Ó ti yá. Ó bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Níbẹ̀ tí ò bá yípo. Ó jẹ́ kúrò lẹ́gbẹ̀ẹ́. Mo wá yípo. Mo wá yípo ìyọ́ lógo. Mo wá yípo ìyọ́ lógo. Tó o bá wà lẹ́gbẹ̀ẹ́ níbọ̀ tí o bá tí ì jí, o jẹ́ tètè sunkún mbẹ̀. Bó o ṣe ń yan Ọlọ́run nísinsìnyí, ó máa dìde lórí ọ̀rọ̀ ayé mi àti ẹ. Á dẹ̀ bu ogun ẹ̀yìn lu ọ̀tá wa. Are you ready? Fúnra ẹ láyè tún orin yẹn kọ. Ó yá sọ pé mo dúró yìn ọ́, bàbá mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Èmi dúró yìn ọ́, mo tún bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo wá yípo ìyọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo ìyọ́ lógo. Ó yá gbóhùn sókè sọ fún òmò. Mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo dúró yìí, mo tún bẹ̀rẹ̀. Ó yá yípo. Mo wá yípo ìyọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo ìyọ́ lógo. Ẹnìkan ni kó kọ́lé. Wà á sọ pé ó yẹ kí n dúpẹ́. Personally, ọpẹ́ yẹ ọ́ bàbá. Ṣó yẹ kó o dúpẹ́ o? Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Àtèmi àti ilé mi, àtèmi o, àtàrà ilé mi. Yé! Mo wà láyé, mo tún wà láyé. Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Tó bá rí bẹ́ẹ̀, ìjọ ọpẹ́ rẹ̀ dà jẹ́ rí. Ìjọ ọpẹ́ mi rèé.
sá kò lẹ́gbẹ̀ẹ́. Ìjó ọpẹ́ rẹ̀ dà my neighbor. Ìjó ọpẹ́ mi rèé. Ìjó ọpẹ́ rẹ̀ dà ó ti yá. Ìjó ọpẹ́ mi rèé. Àtẹ́wọ́ ọpẹ́ rẹ̀ dà jẹ́ ìrìn náà. Àtẹ́wọ́ ọpẹ́ mi rèé. Clap your hands, àtẹ́wọ́ ọpẹ́ mi rèé. Àtẹ́wọ́ ọpẹ́ mi dà ó ti yá. Àtẹ́wọ́ ọpẹ́ mi rèé. Ó yá àtẹ́wọ́ ọpẹ́ rẹ̀ dà ó rí yá. Àtẹ́wọ́ ọpẹ́ mi rèé. Àtẹ́wọ́ ọpẹ́ rẹ̀ dà ó ti yá. Àtẹ́wọ́ ọpẹ́ mi rèé. Ó yá gbogbo ara mi o. Máa fi gbé Jésù mi ga o. Àyà. Ó yá sọ pé gbogbo ara mi o. Máa fi gbé Jésù mi ga. Gbogbo ara mi o. One more time. Ó yá sọ pé gbogbo ara mi o. Èmi á fi gbé Jésù mi ga. Gbogbo ara mi o. Eléyìí má dúró sójú kan. Má dúró sójú kan, wàá máa fò sókè pé nígbà tí mo rọ́wọ́ agbára rẹ̀. Èmi wá rí i pé ó jẹ́ ìyanu. Ó sọ̀rọ̀ ìgbà tí mo rọ́wọ́ agbára rẹ̀ o. Jésù, èmi wá rí i pé ó jẹ́ ìyanu. Sọ pé agbára. Agbára rẹ̀ nìkan. Lówó ní Jẹ́ríkò. Owó ní Jẹ́ríkò ló jẹ́. Jésù orúkọ rẹ̀ nìkan o. Orúkọ rẹ̀ nìkan. Ilé ìṣọ́ agbára fún mi o. Ìṣọ́ agbára mi. Nígbà tí mo rọ́wọ́ agbára rẹ̀. Erura lebi adagaba liga sandeli ata. Agbára rẹ̀ nìkan o. Lówó ní Jẹ́ríkò. Orúkọ rẹ̀ nìkan o bàbá. Ilé ìṣọ́ agbára ni. Nígbà tí mo rọ́wọ́ agbára rẹ̀. Ariada lezi adada. Ẹnìkan ni kò dìmú, wàá fà jáde, wàá sọ pé come and join me sing hallelujah. Jehovah Jireh has done me. Ọ̀rẹ́ yọ̀ dìmú, join me sing hallelujah. Oya Jehovah Jireh, oya for neighbor, come and join me sing it. Jehovah Jireh. Tell your neighbor. Le. Yes. Oya mú second neighbor number 2. Wàá di ọwọ́ ẹ̀ mú ẹ̀yìn kan àwọn ni. Ṣé o ti rí neighbor yẹn dìbò? Wojú ẹ̀ dáadáa sọ pé neighbor. Sọ pé neighbor. Sọ pé neighbor. Èmi lè rí kàn. Sọ pé neighbor. Ọlọ́run dìde lórí ọ̀rọ̀ ayé mi. Ṣé o ti gbà? Ó yá sọ fún mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ ọwọ́ mi lókè. Gbọ́wọ́ ẹ̀ sókè sọ pé ṣé o mọ̀ọ́rẹ́ neighbor. Sister Bridget ṣe é mọ̀ọ́rẹ́. Mo mọ̀ pé ẹ mọ̀ọ́rẹ́. Mo mọ̀ ọwọ́ mi lókè. Mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́. Ó yá another neighbor wàá fà jáde sọ pé èmi lọ lọ́pẹ́. Èmi máa lọ lọ́pẹ́ o. Jẹ́ kí neighbor ẹ gbọ́ ẹ o. Èmi lọ lọ́pẹ́ o. Èmi máa lọ. Tell him ẹ wá wo ṣẹlẹ̀ láyé mi ẹ wá wo. Invite your neighbor. Whoa. Ó yá wá neighbor tó ti jí. Àwọn neighbor kan sì ń sùn. Wá neighbor tó ti jí. Wá fà á jáde pẹ̀lú ayọ̀. Ṣé o ti rí neighbor yẹn? Di ọwọ́ ẹ̀ mú dáadáa. Wọ́n sọ pé ẹ bá mi Olúwa hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kò bá. Fà á síta. Neighbor mi dà. Sọ pé ẹni bá mọ̀rẹ́ sọ̀rọ̀. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀. Ṣé neighbor ẹ mọ̀rẹ́ báyìí? Ẹ bá mi Olúwa. Ẹni bá mọ̀rẹ́ kó gbéga. Ó yá invite ẹ̀.
bless you. Ó kù orin méjì péré, orin méjì. Eléyìí lọ sọ fún bíi 555 neighbor. Àárọ̀ la ṣì wà. Tó bá di iṣẹ́ òru, a lè sọ di 1,500. Tó ti rí, wàá lọ sọ fún gbogbo wọn ni. Sọ pé Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn, ayé gbà mí padà sí rere. Dádì, àwọ̀ mi lẹ́wù ògo, àbọ̀ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Olúwa mi dìde, Olúwa mi yóò dìde nínú amúnú mi dùn. Dádì, àwọ̀ mi lẹ́wù ògo, ẹ nawọ́ sí mi, ẹ nawọ́ sí mi. Olúwa mi yóò dìde. Yes. Wait. Láláìsí ìlú gbogbo èèyàn wàá gbé ọwọ́ yẹn sókè. Láláìsí ìlú, láláìsí piano, orin tó gbẹ̀yìn nìyẹn. Wàá pariwo orin yẹn lówó òkè. 1, 2, go. Olúwa mi yóò dìde nínú. Arise, O Lord, let your enemies be scattered. Amúnú mi dùn. Kwaya ẹ má bà wọ́n kọ́, gbogbo èèyàn gbóhùn sókè. Àwọ̀. Ìyá yẹn ò dé pariwo sókè, dádì mọ́mì. Nítorí tèmi. Thank you, Jesus.